Oh,
Baba ayé ayé o ṣe. Ayípo padà.
ẹni ogbó ìgbà ni ó ṣe bàbá wa tí ọlọ́run ọ̀ ṣe mẹ́ta lọ́kàn nínú àwọn ọmọ ó ṣe títóbi nínú ọláńlá ó ṣe mélòó la fẹ́ sọ mélòó la fẹ́ kà nínú orí rẹ arúgbó ìgbà ìwọ ni agbéga olúwa ó ṣe o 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 arúgbó ọjọ́ ó ṣe ẹ̀mí àwọn wòlíì ó ṣe àpáta israẹli ó ṣe gbọpẹ àti ìyìn wa jésù kristi olúwa wa ẹjẹ ajẹwọ ẹṣẹ wa fún ọlọrun olúwa gbogbo ẹṣẹ mi nínú ọrọ èrò àti ìṣe olúwa dáríjì bàbá ayérayé ní gbogbo ọ̀nà tí mo gbàṣẹ sí ọ tó lè mú kí n gba àdúrà kí ó má gbà ní gbogbo ọ̀nà tí mo gbàṣẹ sí ọ tó lè mú mi kéèkì igbe mi ó má dókè olúwa fàánú dáríjì mi ní àárọ̀ yìí ó yà àdúrà ní orúkọ jésù kristi ti násárẹ́tì ní gbogbo ọ̀nà tí a ti gbàdẹ́ṣẹ̀ sí ọ ní orúkọ jésù olúwa dáríjì wa ní orúkọ jésù kristi ti násárẹ́tì ní gbogbo ọ̀nà tí a ti gbà kọjá yìí wa ọlọ́run ísírẹ́lì fi àánú dáríjì ẹ̀ṣẹ̀ wa nípa ọ̀rọ̀ ẹnu èrò ọkàn wa ìwà sí wa ní orúkọ jésù kristi olúwa fàánú dáríjì wa bàbá ayérayé fi àánú dáríjì wa arúgbó ọjọ́ fi àánú dáríjì wa ẹ̀mí àwọn wòlíì fi àánú dáríjì wa ní orúkọ jésù kristi olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jù jésù kristi olúwa wa jésù olúwa wa ẹ jẹ́ kí a sọ fún ọlọ́run wa olúwa yà mí sí mímọ́ lọ́kàn lára lẹ́mí mi olúwa sọ mí di mímọ́ ẹ̀yà ara mi ìta ẹ̀yà ara mi inú olúwa sọ di mímọ́ ó yà àdúrà ní orúkọ jésù kristi ti násárẹ́tì bàbá ayérayé yà wá sí mímọ́ láti inú orí wa dé àtẹlẹsẹ̀ olúwa sọ wá di mímọ́ ẹ̀yà ara wa ìta ẹ̀yà ara wa inú olúwa yà sí mímọ́ ká lè wúlò fún ògo rẹ olúwa yà wá sí mímọ́ ọ̀rọ̀ ẹnu èrò ọkàn wa olúwa sọ di mímọ́ ní orúkọ jésù olúwa sọ wá di mímọ́ jésù kristi olúwa wa jésù olúwa wa ẹja sọ fún ọlọ́run ísírẹ́lì ìwọ ọlọ́run ayérayé sọ agbègbè mi di mímọ́ lọ́wọ́lọ́wọ́ àyíká àti agbègbè mi olúwa sọ di mímọ́ gbogbo ìfarahàn iṣẹ́ òkùnkùn ní àyíká àti agbègbè mi olúwa pa wọ́n run ní àárọ̀ yìí gbogbo ìfarahàn iṣẹ́ ìjọba ọ̀run àpáàdì ní àyíká àti agbègbè mi olúwa pa wọ́n run ní àárọ̀ yìí àyíká àti agbègbè mi dọwọ́ rẹ olúwa sọ di mímọ́ ó yà àdúrà ní orúkọ jésù ní orúkọ jésù ní orúkọ jésù àyíká àti agbègbè wá dọwọ́ rẹ ní orúkọ jésù olúwa yà sí mímọ́ àyíká àti agbègbè nìkọ̀ọ̀kan wá dọwọ́ rẹ olúwa sọ di mímọ́ àyíká àti agbègbè wá dọwọ́ rẹ olúwa yà sí mímọ́ àyíká àti agbègbè wá dọwọ́ rẹ olúwa sọ di mímọ́ ẹgbẹgbẹ̀rún máìlì síbi tí àwọn olúwa sọ di holy ghost tún gbogbo ìfarahàn iṣẹ́ ìjọba ọ̀run àpáàdì ní àyíká àti agbègbè olúwa pa wọ́n run ní orúkọ jésù olùgbà lolúwa pa wọ́n run jésù kristi olúwa wa olúwa ọlọ́run ísírẹ́lì kún mi fún ẹ̀mí mímọ́ ní àárọ̀ yìí ẹ̀mí mímọ́ pẹ̀lú iná àṣẹ àti agbára olúwa gbé wọ̀ mí agbára má fi bi ṣe agbára má fi bi lọ agbára má fi bi dán wò agbára tí ń gba ni agbára tí ń la ni agbára tí ń gbeni níjà agbára ìgbóhùn ìjìnlẹ̀ agbára ìríran ìjìnlẹ̀ agbára ìmọ̀ ẹ̀mí yàtọ̀ olúwa gbé wọ̀ mí ẹ̀bùn ẹ̀mí mẹ́sàn èso ẹ̀mí mẹ́sàn ẹ̀mí méje ti ọlọ́run olúwa fi kún inú mi ní àárọ̀ yìí mo fẹ́ di alágbára nípa ti ara nípa ti ẹ̀mí olúwa sọ mí di alágbára ó yà àdúrà ní orúkọ jésù ní orúkọ jésù ní orúkọ jésù kristi nípa ti ara nípa ti ẹ̀mí arúgbó ọjọ́ sọ wá di alágbára àtẹ̀mí àtàwọn ọmọ tí ó fi fún mi àtọ́kọ́ àti gbogbo àwa tí a jọ ń gba àdúrà yìí àti gbogbo àwọn interpreters lórí programme arúgbó ọjọ́ sọ wá di alágbára ẹ̀mí mímọ́ rẹ láfẹ́ olúwa fi kún inú wa ẹ̀mí mímọ́ rẹ láfẹ́ olúwa fi kún inú wa agbára ìgbóhùn ìjìnlẹ̀ agbára ìríran ìjìnlẹ̀ agbára ìmọ̀ ẹ̀mí yàtọ̀ agbára yìí ni a béèrè fún olúwa gbé wọ̀ wá bàbá ayérayé kún wa fún agbára arúgbó ọjọ́ kún wa fún agbára ẹ̀mí àwọn wòlíì kún wa fún agbára jésù kristi olúwa wá olúwa jẹ́ kí ọ̀run àánú ṣí fún mi.
mo fi yọnu ọlọrun gbẹyin bi e ti nwole e ma share program yi e ma share program yi ke ma invite awon eniyan wole bakan na ke ma react dada arugbe igba ni je ki orun anu si fun mi orun anu orun ojurere oluwa jo si fun mi orun imuse adura arugbojo je ko si fun mi je ki orun anu la o si fun mi ni aro yi o ya adura ni oruko jesu ni oruko jesu ni oruko jesu christ olorun to po ni pa ti agbara je ki orun anu la o si fun wa ni aro yi ni oruko jesu christ olugbala orun anu la oluwa jo si fun wa je ki orun anu si fun wa ni oruko jesu olugbala je ki orun anu si fun wa orun anu lo jo si fun wa ma ja gbadura labe orun to si labe orun to se olorun isreli je ki orun anu si fun wa baba iraye je ki orun anu si fun wa jesu christ oluwa wa e ja pe oruko jesu ni igba meta e gbo oluwa orun ataye e fowo sowo po pelu mi ninu adura ti aro yi ajika ti agbegbe mi gbo oluwa e fi owo sowo po pelu mi ninu ipade ti adura yi e gbudo tako mi ninu ipade adura ti aro yi e gbudo se lodi si mi ajika ti agbegbe mi e gbo oluwa o ye fowo sowo po pelu mi orun ataye gbo oluwa o ye fowo sowo po pelu mi o ya adura ni oruko jesu ni oruko jesu ni oruko jesu orun ataye gbo oluwa e gbodo se lodi si wa ni oruko jesu christ si nazareti orun ataye gbo oluwa e gbodo se lodi si wa ni oruko jesu olugba orun ataye gbo oluwa ajika ti agbegbe wa gbo oluwa ninu adura ti aro yi e gbodo se lodi si wa o ye fowo sowo po pelu wa ni oruko ti baba ti omo ati ti emi mimo o ye fowo sowo po pelu wa ni oruko jesu olugbala o ye fowo sowo po pelu wa e fowo sowo po pelu wa jesu christi oluwa wa jesu oluwa wa ohun ti a fe fi gba adura ni aro yi o ni olorun nigba ti ireti pe olorun nigba ti ireti pe wa ma korin ko wa ni ireti pin fopo kai ori owere shanu mi jesu christi alagbara nu mi lo mi je koro mi ojo aye loju baba aye ti ro mi pin gbona yanu yo olorun nigba ti ireti pin olorun nigba ti o si ireti mo olorun nigba ti awon ti a pe ni ti wa ti won da wa olorun nigba ti o si iranlowo mo olorun nigba ti o si alatileyin mo olorun nigba ti gbogbo ogbon wa to ti ye wa olorun ta reti lojise ati nini ise olorun nigba ti ireti mi ireti mi fopo nai ni ori owere shanu mi jesu christi alagbara nu mi lo mi jenu koro mi koja aye loju o baba aye ti ro mi pin gbona yanu yo olorun nigba ti ireti pin nigba ti ireti pin lori alaafia ara wa ni nigba ti ireti pin lori ise ta se nígbà tí ìrètí pin lórí báwo ni mo ṣe fẹ́ ṣe é kí n dé ní àlàyé nígbà tí ìrètí pin wípé ṣé wọ́n dẹ̀ máa forúkọ ọmọ pé èmi náà nígbà tí ìrètí pin
wi pe se mi na de ma loko laye niga ti reti pe lori alaafia bo ara wa niga ti reti pe lori ijojuko ati ilakoja wa niga ti reti pe lori eto isuna niga ti reti pe kini awon ebi ni fe je bayi niga ti reti pe wipe ilu ti e wa yi gbogbo eyan mo ti gba iwe igbelu mo gbogbo to ye ki se ni mo ti se iwe igbelu yi o ti bo si e olorun diamond o le mi ateyi fe tepe ni alorun olorun niga ti reti pe Jesus.
Olorun ireti mi ti lu. Wa jade si mi lona ya. Fi eri la so ireti mi ji. Papa yera ye shanu fun mi. Fi eri la so ireti mi ji. Iwo Olorun fi anu la so ireti mi ji. Fi testimony la so ireti mi ji. Ireti mi nu re lo wa. Ireti pe fun opo lani o ma ri owe. Iwo Olorun yi shanu fe mi lo. Iwo Olorun mi gba ti ireti mi. Daddy, woli, Baba, I'm a tall lady. I get a lot of simony. I'm a woman that's the other chef. I'm a tall lady. Only keep on issue. Nipo Lobos. Okay, he receives what he did. Give out a bed for me. Tell my bed, Woody. Tell my wife, if you have Baba. Tell my wife, if you need me. Oh God, Lord, gravity, oh lose his strength, oh position your joint, oh drink his own, he give lost his side, I'll get it, only for so true. Papa, yeah, yeah, he won't let me not fear it to me. My family, I'm not to share to me, share it. That I did share program here, she said. Ah, he won't let me not fear it to me. My family, I'm not to share to me, share it. Olorun nigba ti ireti mi eleke ni la nlo yi
ti mi ba se mistake iwo olorun nigba ti re ti pe fi o pe da won lopon lori oro mi lori ohun ti mo be ni opo re lori iyanu mi lori ati jeni ati dide lori ati rerin ayo mi lori itojupo ati ilakoja mi iwo olorun nigba ti re ti pe Yeah.
Ofikan kolodi si ru won ni
Praise the mighty Jesus. Èso ẹ̀mí yìí a nílò rẹ̀ tó bá jẹ́ nítòótọ́ bá jẹ́ ọmọ Ọlọ́run tó ń retí ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì. A nílò èso ẹ̀mí mẹ́sàn-án yìí gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tòótọ́. A nílò èso ẹ̀mí mẹ́sàn-án yìí gẹ́gẹ́ bí ọmọ lẹ́yìn Kristi nítòótọ́. Ó ní ṣùgbọ́n èso ẹ̀mí ni ìfẹ́. Bíbélì sọ wípé ní kí a fi ọmọ ẹnìkejì wa gẹ́gẹ́ bí ara wa. Bíbélì wípé kí a fẹ́ Olúwa Ọlọ́run wa. Gbogbo òfin mẹ́wẹ̀ẹ̀wá tí Ọlọ́run fi fún Mósè, gbogbo ẹ̀ pátápátá ti wà nínú èyí tí Jésù Olúwa sọ. Fẹ́ Olúwa Ọlọ́run rẹ, fẹ́ ọmọ ẹnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Tí a bá fẹ́ Olúwa Ọlọ́run wa, a ní sin mámọ́nì pẹ̀lú ẹ̀. Tí a bá fẹ́ ọmọ ẹnìkejì wa, a ní wá ibi tí wọ́n. Fẹ́ Olúwa Ọlọ́run rẹ, fẹ́ ọmọ ẹnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Bíbélì wípé nígbà ìkẹyìn, ó ní ìfẹ́ yóò máa di tútù. Ṣé ìfẹ́ wá sí ọmọ ẹnìkejì wa? Ṣé kò ti máa di tútù? Ẹ jẹ́ kí a ní ìfẹ́, a nílò rẹ̀ fún ìrìn àjò wa padà sí ìjọba ọ̀run. Kí ló ń kejì tí Bíbélì sọ nípa níbẹ̀? Ayọ̀. A gbúdọ̀ ní ayọ̀ nínú ọkàn wa. Nígbà tó bá ń dára fún wa, ẹ jẹ́ ká ní ayọ̀. Nígbà tó bá kù díẹ̀ káàtó, ẹ jẹ́ ká ní ayọ̀. Nígbà tí a rí ọmọ ẹnìkejì wa tó ń ṣoríire, ẹ má jẹ́ kí inú bí wa sí ìbànújẹ́. Òyìnbó kún ní ayọ̀ lókun tẹ́lẹ̀ yóò máa yọ ìbànújẹ́ pé o. A gbúdọ̀ ní ayọ̀ nínú ọkàn wa. Ayọ̀. A gbúdọ̀ máa yọ̀. Bíbélì sọ pé ẹ máa yọ̀ nígbà gbogbo. Mo sì tún wí ẹ máa yọ̀. A gbúdọ̀ ní ayọ̀ nínú ọkàn wa. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tó ń retí ìpadàbọ̀ Jésù. Ní ìgbà kejì, kí ló fi Bíbélì tún sọ? Àlàáfíà. A gbúdọ̀ wà ní àlàáfíà pẹ̀lú àwọn ènìyàn. Téèyàn míì bá wọlé, ìdàrúdàpọ̀ ni. Bó wọnú church, a make sure pé orí àwọn bíi mélòó kan ṣàmúra tí wọ́n máa da àlàáfíà ìjọ ni rú. Mo rántí ìgbà kan tó má ti fi àwọn kan jẹ́ oyè alàgbà. Àwọn ọmọ church kan ti mọ̀ wípé oyè alàgbà yìí tí wọ́n fi àwọn dádì jẹ yìí, àwọn náà máa padà fọ church. Torí àwọn alàgbà yìí wọ́n máa ṣe ní ti pé dádì pastor, àwọn ò fẹ́ mọ́ kí wọ́n gbé kúrò. Kò gbọ́ sí wọn. Àwọn ni wọ́n máa lọ bá olùdásílẹ̀ ìjọ wípé àwọn fẹ́ kó gbé ìwé bí ètò owó ṣe ń wọlé. Àwọn fẹ́ kó gbé wá kó wá ṣàlàyé. Àwọn ni wọ́n máa da àlàáfíà ìjọ. Bíbélì sọ wípé àlàáfíà. Ẹ jẹ́ ká wà ní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. Ẹ má gbé ẹnikẹ́ni sínú. Téèyàn bá ṣẹ̀wá, ẹ já pè wọ́n. Ó ṣe nǹkan báyìí sí mi ní ìláìkè. Nǹkan tó ṣe sí mi yìí dùn mí. Instead ta fi máa gbé sínú. Ẹni bá dé mú ayé mọ̀. Ta fi máa fi àyè gbà láti dá wa padà sọ́run àpáàdì ìrọ̀. Ẹ já pè wọ́n. Ìkúpá ilẹ̀ ṣe sí mi. Ó dùn mí. Ìkúpá ilẹ̀ ṣe sí mi. Ó dẹ̀ bí mi nù. Ìkúpá ilẹ̀ ṣe sí mi tí mi ò láìpẹ́. Ẹ já sọ fún wọn. Ẹ já wà ní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. Ibi tí a ti ń ṣiṣẹ́ ní kí wọ́n mọ̀ wá sí ènìyàn àlàáfíà. Sí ẹni àlàáfíà. Nílé ọkọ wa. Wá sí ẹni tó jẹ́ ẹni àlàáfíà. Kì í ṣe wípé kó máa sọ wípé ọjọ́ tó ọmọ wọn ti gbé wa wọlé ló ti gbé iná wọlé. Ẹ má jẹ́ kí ó máa sọ wípé ọjọ́ tó ọmọ wọn ti gbé wa wọlé. Làwọn mọ̀ wípé ó ti ṣìgbé. Làwọn mọ̀ wípé ó ti gbé geléra. Ẹ má jẹ́ ajá geléra nínú ayé àwọn ọkọ wa. Ẹ̀yin dádì, ẹ má jẹ́ geléra nínú ayé àwọn aya yín. Ẹ jẹ́ kí ó wà ní àlàáfíà pẹ̀lú àwọn ọmọ wa, pẹ̀lú ọkọ, pẹ̀lú aya, pẹ̀lú
majide lo je mo pe se ni mo ti sori gba e je ke wa ni alaafia pelu aye ara wa ati awon eyan mi ikoko ti o se opolopo eyan ni wipe te ba bi seyan te bi eyan si te le ni dariji each time te ba ti ri eyan ayaya ma la bi no ni awa ti pe ke ma o ke ma gbe e se kuku wa ni alaafia pelu eyan te ba ni ara yin kejo kira yin kejo lo mara yin kejo ko ni baba ti lo ninu o so wipe ke gbe asiri yin kale bi ni pe fe ta oja e je ke wa ni alaafia pelu gbogbo eniyan ni ohun ikeni o ni ipamora ipamora pupo ninu awa kristeni lo ni a ni ipamora fun oko wa fun aya wa fun awon omo wa fun awon ebi wa a ni ipamora ko to se lati gba na je ki won to so wa lati so tin aini ipamora okunrin ni bi te ko ma lu yawo e la lu pa aini ipamora obirin mi ni nkan ti o to kan fi sele ninu ile oko to ba kere to lo e je ka ni ipamora o gege bi omo olohun to reti ipada bo jesu oluwa lekeji idojuko le de isoro le de ninu re e te ka ni ipamora ki n se igba yen lo ye ka besi ma rojo kiri ka ma rojo aye ara wa kiri mumi nkan ti mo n la ko jade dadi nkan ti mo n la ko jade ore nkan toju mi ti o rile eyan ti o ye ko mo nipa aye wa yo a mo pa nkan kan to de wa n be ni wipe ti ore wa o ba ti ma se wa ota wa o le mo ohun ti a fi pamọ si ọwọ rẹ bi asi kí ló ṣe kí ọwọ́ ọ̀tá tó fi ń gbóhùn ti wá ẹjẹ́ kí a ní ìpamọ́ra ẹjẹ́ kí a gbàgbọ́ wípé ohun gbogbo tó ń ṣẹlẹ̀ ohun gbogbo tí a ń là kọjá fúngbà díẹ̀ ẹjẹ́ kí a ní ìpamọ́ra ọlọ́run àrùn wá lọ́wọ́ ní orúkọ jésù orin karùn-ún ìwà pẹ̀lẹ́ a gbúdọ̀ jó níjà bí níjà lọ ó dé wàhálà dé ó dé ìjọ̀gbọ́n dé wípé a ní ìwà pẹ̀lẹ́ ìyẹn ò sọ wípé ká má ṣe rí o ìyẹn ò sọ pé ká tura ká fáwọn ènìyàn o ìwà pẹ̀lẹ́ ó ní í ṣe pẹ̀lú yára láti bọ́ lọ́ra láti fèsì kì í ṣe gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ tí a gbà bá ṣe gbà á kì í ṣe bó ṣe rí gan la ṣe gbà á ṣùgbọ́n tá a bá ní ìwà pẹ̀lẹ́ gbogbo tó ń ṣẹlẹ̀ láyìíká wa máa yé wa ọmọ iṣẹ́ yín pẹ́ dé kò tètè dé síbi iṣẹ́ inú ti bí ẹ̀ mú tó ṣẹlẹ̀ sí i a gbọ́dọ̀ ní ìwà pẹ̀lẹ́ nínú ilé ọkọ tí a wà ká má bàa fi ìgbóná ara pa tó dáa jẹ́ àìní ìwà pẹ̀lẹ́ obìnrin mi ó ti jẹ́ kó fi orí kó èkì àti ẹ̀mú bá ọkọ àtàwọn ọmọ níbi ọdún bíi mélòó kan sẹ́yìn ní òmò wípé mo máa padà ti ẹ̀bẹ̀ sí ṣe lórúkọ jésù lórúkọ jésù èmi ṣàṣe kìrìsẹ́nì tèmi mo sì ń kọrin mo wá gbé ọ̀kadà bí mo ṣe bọ́lẹ̀ lórí garage obìnrin wà nínú mọ́tò tí n bá rìn á rìn tí n bá dúró á dúró ìgbà tó yá mo wá kúkú dúró mo ní ẹ̀kọ́ jama ó bá wò mí ó ní tó bá fẹ́ kú kò yá lọ kú sílé kì í ṣe wájú mọ́tò tèmi ló máa kú sí nígbà tá a sọ ẹ bó bá ṣe fún mi ni irú èsì tí màá fún ẹ mi ò ń wá èsì tì lẹnu nígbà náà òye ò tí iye mi débi wípé àwọn nǹkan mi máa ń ṣẹlẹ̀ tó jẹ́ wípé ẹ̀rín ni mo lè fèsì sí anything tó bá sọ fún mi èsì tó bá mú ni màá fún ẹ obìnrin bá ní kò lọ kú sílé kì í ṣe wájú mọ́tò tèmi ló máa kú sí èmi náà bá fi lésì mo ní ọ̀rọ̀ burúkú ẹnu ẹ̀ ló fi kó bọ́pọ̀ ẹ̀ mi ò mọ́ rí o mo ní ọ̀rọ̀ òṣì ẹnu ẹ̀ ló fi tilẹ̀ mọ́pọ̀ ẹ̀ ọ̀rọ̀ burúkú ẹnu ẹ̀ ló ti jẹ́ pọ́nà làpọ̀pọ̀ ẹ̀ mo ní ẹni ẹlẹ́ni jìyà báyìí kò ní mọ̀ wípé ìwọ ló kó bá wọ̀ àwọn olókàdá tó wà ń bẹ̀ bá bẹ̀rẹ̀ rẹ̀ màdà
Awọn kọpusi kan wa ti ebi
soro ni fun won eyi to fi ye ke ran won lowo oro buruku le so se ti won bi pe se bi owo e o ke se o ke ki le ni fi ran lowo bo ti e je ise ni e fi ran lowo e fi oko ran lowo a fi oro buruku de so si ni gbogbo iba ni polopo soro ni wa keke bi christian to ni ti pada bo jesus ni pa keje igbagbo I could not take it back for one more tobacco. I could not buy more than every war. Lay myself back by a drag. I could not need back away with one single baby in Mosiriba. Kiato baby, I could not buy with one single baby in Mosiriba. In the whole Lenoria, that's here to Mosia. In the whole Lenoria, that's here to Mosia. In the whole Lenoria, that's here to Mosia. What's your master? Born in Pedro. Ni wa tutu bi adawa. I wa tutu. Ki se dago. Ki se Oluwa leyin. Ki se po pipa. Gbogbo imo si lo fe ko. Ko si mo si to fe gba ora. I wa tutu. Ati ikora eni ni ijanu. Ikora eni ni ijanu. Gẹ́gẹ́ bí kìrìsìtẹ́nì kìí ṣe gbogbo tójú wa bá rí la gbúdọ̀ sọ ìkóra ẹni ní ìjánu ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn situations kan máa ń wà tó yẹ kí a fi ìdákẹ́ ya dì àwọn ìṣẹ̀lẹ̀ kan máa ń wà tó jẹ́ pé the only thing tó lè kó wa yọ ni wípé ká fi ìdákẹ́ ya dì nígbà tó wá sọ gbogbo ọ̀rọ̀ yẹn fún kí ló sọ ohun òmìnir ìkóra ẹni ní ìjánu ẹ má jà lójú ara wa ẹjọ́ àwọn ọmọ wa ẹjọ́ ọkọ wa ẹjọ́ ilé wa ẹ má máa jẹ́ àwọn ògiri èèyàn mi máa ní ọmọ mi níwà ẹ kò ṣe é ló kó kanlẹ̀ bá ló sọ fún àárín ọjà ló ti sọ ogun tí ọ̀pọ̀lọpọ̀ wọn ń jà lónìí ogun tí àwọn òbí wọn fi àwọn dálẹ̀ ìkóra ẹni ní ìjánu ẹ jẹ́ kí ẹnu wa ní break gẹ́gẹ́ bí ọmọ ọlọ́run tó sọ gẹ́gẹ́ bí ènìyàn tó ń mọbi tó ń lọ ẹ jẹ́ kí ẹnu wa ní break ó fẹ́ dàbí wọ́jú ọtí ẹni ọlọ́run fún wa ní ọdún yìí my secret is my strength. Àṣírí ni ni agbára mi àṣírí ni ni agbára yín kìí ṣe gbogbo ènìyàn ló lẹ́tọ̀ọ́ láti mọ ohun tí a ń là kọjá ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn tí a lọ fi inú hàn fún yẹ̀yẹ́ ni wọ́n máa fi wá ṣe nígbà tá a bá lọ tó aláìníró ìbúyè mi mo kó báyìí nígbà tá a bá bá wọn sọ̀rọ̀ tán lórí fóònù tán dúrọ̀pù fóònù ẹ máa gbà bí o ṣe ni wọ́n máa tẹ́ ayé wa báyìí sílẹ̀ láàrin àwọn èèyàn ẹ wo gẹ́gẹ́ bí kìrìsìtẹ́nì tòótọ́ ẹ jẹ́ kẹ́nu wa ní break ẹ jẹ́ ká kó àwọn wa ní ìjánu kìí ṣe gbogbo ọ̀rọ̀ èèyàn ká tí mo wọnú tẹ́yìn sí bó wọnú bọ́ọ̀sì kò sí nǹkan tí wọ́n sọ níbẹ̀ tó ní láti ẹ̀sìn bó tún débi iṣẹ́ ẹ káàárọ̀ ìtò dé bá wọn lẹ́nu ẹ̀ wà bá wọn dá sí straight fún gẹ́gẹ́ bí kìrìsìtẹ́nì kò tọ́ sí wa a ò fi jésù kọ wa bẹ́ẹ̀ a gbúdọ̀ wà wọn wà ní ìjánu don't just talk anyhow kò má bà kó ara ẹ sínú ewu o kí ọlọ́run kó kù sí ọ̀rọ̀ rẹ ẹja sọ fún ọlọ́run olúwa èso ẹ̀mí mẹ́sàn-án fi kún inú mi èso ẹ̀mí mẹ́sàn-án olúwa yọ̀ǹda rẹ̀ fún mi
Oluwa yo dare fun mi irin ajo si ijoba ohun Oluwa fi ro mi lohun o ya adura ni oruko Jesu Christ ti Nazareth Olorun aye aye esu emi meso Oluwa fi fun mi atemi atawon ti o fun mi atomo ati gbogbo awon ti an gba adura aye ati gbogbo awon ti Peter sori problem yi esu emi meso Oluwa fi fun wa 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 ni oruko Jesu Oluwa irin ajo wa si ijoba ohun irin ajo wa si ilu ohun Oluwa fi ran wa lorun Jesu Oluwa wa Oluwa alaye ran ibi so tele ibi lori aye ibi so ja san gbogbo imo kukuru ti o fi han nipa pe ojo ma do fun ni lori alarere ibi ranere ibi ranere ibi je ki ojo fun re jade ohun kukuru gbogbo ti mo beru gbogbo a ma jo de ba mi boya adura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu Kristi ti Nazareti Ọlọ́run tó kọ́ ní ipá àti agbára abẹ̀ ọ́ kí orúkọ Jésù ló wà láti ọ̀rẹ́ ti fẹ́ ìbínú ayé lọ́dà sọ́jà sí gbogbo ìdàkùnkùn tí òun fi ọ̀dẹ́ pàwọ́ tó máṣe fọ̀ lé lórí àgbáyé wa ẹ̀rọ lé lórí lórí wọn lé jẹ́jọ́ tó fọ̀ lé lórí ogún kúrú gbogbo ti àgbẹ̀ kí orúkọ Jésù ló lọ́dà má jòkè bá wa Jésù Kristi Olúwa wa ẹja sọ fún ọlọ́run wa Olúwa sọ ilé mi nílẹ̀ bó ṣe lè ti lè kì í wọ̀ ẹsẹ̀ ọ̀fọ̀ má jọ ya ilé mi àgbàrá ẹkú má jọ ya ilé mi ángẹ́lì apanẹ má jọ ya ilé mi àjálù ibi òpin ọdún má jọ jálù mi ó yà àdúrà ní orúkọ Jésù Kristi ti Nazareti ọlọ́run tó kọ ipá àti agbára sọ ilé wa nílẹ̀ bó ṣe lè ibi má jọ wọ ilé wa àjálù ibi má jọ wọ ilé wa ẹsẹ̀ ọ̀fọ̀ má jọ ya ilé wa ní orúkọ Jésù Kristi ti Nazareti ángẹ́lì apanẹ má jọ wọ ilé wa Jésù Olúwa wa ẹja forúkọ Jésù ní ìgbà mẹ́ta kí a lè sì pa àṣẹ fún ọjọ́ wa bí a ti fẹ́ kórí ó yà àdúrà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù Kristi Olúwa tó kọ́ ní pàtí agbára ní ọjọ́ ìgbà àti rere fún wa ìwọ tó kí n bọ́ ọ̀rọ̀ olúwa ilé ló máa já sí wa ìbùkún ló máa já sí wa àgbẹ̀ ló máa já sí wa nínú rẹ̀ àdúrà nìlá àdúgbò sílẹ̀ àdúpàdé ọjọ́ ìgbésí ọgbà ẹ̀wọ̀n àdúpàdé ẹ̀sìn ọ̀sìpìtì àdúpàdé ẹ̀sìn ilé àlọ́gbọ̀n àdúpàdé ẹ̀sìn mọ́ṣúárì àdúpàdé ẹ̀sìn ilé ọjọ́ ọjọ́ àdúpàdé ẹ̀sìn ọ̀sìn polis kọ́sọ̀lì ní orúkọ Jésù Olúwa Ìṣẹ́dá lè mú ní gbà ìbọ̀, ṣẹ́dá lè mú ní gbà kó ní kúrú, ní òní gbọ́jọ́ lọ́jọ́ rọ̀, ní
ọ̀nà orí dá ṣíta ìbọn ní orúkọ Jésù orí ni mo torí àpèsè gbogbo ibi tí bá gbórí ìlú wọ̀ kí n rí àánú ọlọ́run gbà níbẹ̀ kí n rí àánú ènìyàn gbà níbẹ̀ ọkùnrin kó ṣàánú fún mi obìnrin kó ṣàánú fún mi ọmọdé kó ṣàánú fún mi àgbàlagbà kó ṣàánú fún mi ní gbogbo ọ̀nà kí n rí ojú rere ní orúkọ Jésù ìwé fi bọ́ olúwa ní orúkọ olúwa ní ṣubú fún ẹnikẹ́ni ìdílé ní orúkọ jésù kristi àwọn ọba kó sì ní ilé ọba kó wáyé níwájú mi jésù olúwa wa gbọ́ olúwa ìwọ owó ọ̀dọ́ mi ò ní fi ọgbọ́n mọ́ sí mi ò ní fọwọ́ mi tọ́ka sí ìbejì ọmọ mi ò ní ṣàkóbó olórí mi ò ní ṣàkóbó aláàánú mi ò ní ṣàkóbó olùrànlọ́wọ́ ohun rere gbogbo tí bá dáwọ́lé ó yọrí sí rere fún mi mi ò ní ṣàṣe ti orere ní orúkọ jésù kristi ọ̀tá ìṣàkóbọ̀ ọ̀tá lọ́ni lọ́wọ́ gbà kò ní gbà owó mi lọ́mi lọ́wọ́ ewu accident òkèké mi lọ́wọ́ sọ mi mi ò ní fọwọ́ mi gba lẹ́tà ọ̀fọ̀ mi ò ní fọwọ́ mi gba lẹ́tà ìbànújẹ́ ní orúkọ jésù kristi olúwa wa gbọ́ olúwa ìlú ẹsẹ̀ mi ò ní ṣí ẹ̀ mi ò ní rìn lọ́jọ́ tẹ́bi pọ̀ mi ò ní tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀ ilẹ̀ ayé kò ní ṣọ́ mi dà ní orúkọ jésù ìlú ẹsẹ̀ mi gbọ́ olúwa lọ́gbé mi pàdé olóore mi lọ́gbé mi pàdé aláàánú mi lọ́gbé mi pàdé olùrànlọ́wọ́ mi ìlú ẹsẹ̀ mi gbọ́ olúwa gbogbo ibi tí ilé mi wà lórí agbé mi lọ ibẹ̀ ewu accident kò ní gé mi lẹ́sẹ̀ sọ mi jésù olúwa wa ẹja sọ fún ọlọ́run ìsírẹ́lù ọlọ́run kàbí ẹ ní ìjọba ọ kàbí ẹ ọmọ ọlọ́run kàbí ẹ nígbéyàwó ọ̀dọ́ àgùntàn ọlọ́run kàbí ẹ bàbá olúwa fàánù kàbí ẹ ní ìjọba ọ ayérayé fi àánú kàbí ẹ ní ìjọba ọ má dẹfà yìí ìbà ọmọ mi jẹ bóyá àdúrà ní orúkọ jésù olúwa kàwáyé ní ìjọba àwọn májàfáyé ìwà àwọn wájẹ níbi tí a kò sí ní orúkọ jésù olúwa tí wá ṣe níbi tí a kò sí arúgbó ọjọ́ tí wá ṣe níbi tí a kò sí babayéráyé tí wá ṣe olúwa tí wá ṣe jésù kristi olúwa wá ẹjẹ ká ṣe omi wa òpó ni fún bàbá àti fún ọmọ àti fún ẹmí nínú. bí o tura láti kọ ṣe o ń bẹ ní ìsìn bẹ́ẹ̀ ló sì máa ní ìgbà gbogbo ayé àdúgbò ẹ̀kún ààbò. Psalm 64 ọlọ́run gbọ́ mi nínú àròyé mi pa èmi mi mọ́ lọ́wọ́ ẹ̀rọ tàbí pa mí mọ́ lọ́wọ́ ìkọ̀kàn àwọn èèyàn búburú lọ́wọ́ ìrókè rúdú àwọn oníṣẹ́ṣe ẹni tí ń pa wọn bí ẹni pé ìdá tí wọ́n sì fa ọmọ wọn le láti ta fa wọn àní ọ̀rọ̀ kíkorò kí wọn kí ó lè máa ta fa ní ìkọ̀kọ̀ sí àwọn tí ó pè lójijì ni wọ́n ta fa sí wọn kò sì bẹ̀rù wọ́n gba ara wọn níyànjú ní ọ̀nà búburú wọ́n gbìmọ̀ àti dẹkùn sílẹ̀ níkọ̀kọ̀ wọn wípé ta ni yóò rí mọ̀ wọ́n gbèrò ẹ̀ṣẹ̀ wọ́n wípé àwa ti parí èrò tí a gbà tán àti èrò inú olúkúlùkù wọn àti àyà wọn ó jinlẹ̀ ṣùgbọ́n ọlọ́run yóò ta fa tí wọn lójijì wọn ó sì gbọgbẹ bẹẹ ni àwọn ọmọ yóò mú wọn ṣubú lu ara wọn gbogbo ẹni tí ó rí wọn yóò mi orí wọn àti gbogbo èèyàn yóò máa bẹrù wọn ó sì máa sọrọ iṣẹ ọlọrun nítorí tí wọn ó fi ọgbọn ro iṣẹ rẹ olódodo yóò máa yọ nípa ti olúwa yóò sì máa gbẹkẹ lé àti gbogbo ẹni dídúró ṣinṣin ẹni ìdúró ṣinṣin ní àyà ni yóò máa ṣubú òkú ni fún bàbá àti fún ọmọ àti ní orúkọ jésù bàbá wa àti ọlọ́run wa pé ọ̀gá fún àṣeyọrí program ti àárọ̀ yìí olúwa gba ọpẹ wa ọlọ́run iṣẹ́ ìgbà ìyẹn wa ní orúkọ jésù kristi ti násárẹ́tì omi omi òróró tí a gbé kalẹ̀ olúwa yà á sí nínú agbára ọlọ́run kò wọ inú wọn lọ ohun rere gbogbo tí a bèrè ní àárọ̀ yìí olúwa fàánú dá wa lò gbogbo àwọn tí wọ́n ṣọjọ́ ìbí nínú oṣù yìí olúwa gbàdúrà fún wọn gbogbo àwọn wa tí a ṣe wedding anniversary olúwa dídé wa mú ní orúkọ jésù gbogbo àwọn ọmọ tí wọ́n fẹ́ ṣe ìdánwò nínú oṣù yìí olúwa darapọ̀ mọ́ wọn gbogbo àwọn tí wọ́n wà lórí ìdùnnú láìsàn olúwa bá mi gbé wọn dìde gbogbo àwọn ọgbọ́ olúwa gbàdúrà fún olúwa dì wọ́n mú ní orúkọ jésù olùgbàlà ọwọ́ agbára ọlọ́run kò sí nílé wa a ó máa ní ọlọ́run wa a ó fi ìjọba àwọn ṣe ìjẹ jésù olúwa wa.
Instagram. Hallelujah. Ogo.